nti a fe bara wa so ohun na ni awon akoko abi awon isesi to se pe nti yan ba ti wa nu awon isesi bayi eyan o fi awele koni gba ko si sin to buru nbe ko lese kokan lorun olorun ba ba leke ola o ka ese ku lorun awa eda o si se opolopo awon ofin o se ni fufuye fun wa latara kini tori nti man seri wa bi awon excuses abawon isesi mi to kan ma dede ja wa olorun se opolopo nkan o se ni fufuye fun wa o si ka ese ku lorun wa ninu awon ofin won yi ohun na ni awe wa olorun ba ba leke ola o ka ese ku lorun enikeni to se pe ni o jeun lapejuwe losun awe ramadana len to ti gbagbe anabi wa muhammad ki olorun ati olorun ko ma bo so ba wi pe enikeni to ba jeun losun awe to gbagbe to de wa nu awe to gbagbe pe oun gba awe to wa lo jeun ko complete awe yen awe lalafia awe oja olorun ba ba leke ola ohun lati fun lo nje ati mumu ni bakan na enikeni to ba kagara lati gba awe tori pe aare nse o saare ni aare to se pe ni aro kan pe kawe yen tete aro kan pe aare yen ma tete lo iwe eni bayi abi ko je pe ni o awe soro fun lati gba tori po ti dagba abi n to ba jo be iwe eni be yo fa wele ni yo se kini yo tunu yo jeun lori pe kini yo ma fun alaini ni unje ni ojo ojumo ti o ma fi dipo awe ti e ti o gba bakan na olorun ba ba leke ola o se lorun oyan fun enikeni to ba o nse nkan osu lowo abi ohun eje obi mo njade lara e lowo iru eni be lobirin o lati se kini o lati fi awe kale ni yo fi awe kale ni ti obirin to wa nu oyun abi to n fun omo loyan lowo to ba paya lori emi are abi lori omo e pe ah awe pelu oyun abi awe pelu omo ti mo fun loyan iru obirin bayi on lati se kini o to fun ko fi awe kale ko le ma je e se nkan ni fufuye fun ko de le je irorun fun ohun ati omo e bakan na en to ba nse rin ajo ni rin ajo to se pe ni ogun ni gugun to se pe ni o to ka so irun di kukuru ninu e to pe irun olopo merin a so di olopo meji ni rin ajo yi iru eni be o to fun ko tunu ko fi awe kale awon won yi o to fun won kon fi kini kon fi awe kale gbogbo awon ta wa ka won yi gbogbo won papata ni won ma sun awe yen pada ti ramadan ba se kini to ba lo e wa re n to se pe ni o se are to je pe are yen ja wa ni awe to are to de se pe ni a n ro kan pe yo lo laipe ni iru eni bayi o wa laarin awon isesi meta kan isesi alakoko ohun ni pe ki awe yen pelu are o n sa are are to wa n se yen to ba gba awe ko awe a awe osoro gba fun o rorun fun lati gba awe to ba gba awe pe laare yen ko si wahala ko de ni ko nira ba iru eni be o soran yan fun ko se kini ko gba awe are to n se awe osoro fun e lati gba ko de ni ko nira ba e iru eni be o soran yan fun e on lati gba awe alakoko niyan elekeji ko je pe ni awe yen soro fun lati gba sugbon koko nira ba ire ni be ako nta ko ni ko se kini ko gba awe ako fun lati gba awe so n lati tunu ni ko fa awe kale ni eni ti o ma gba fufuye to lohun ba ti se ni eni ti o gba mu olohun ba ti se ni fufuye fun so ko na se kini ko se ni fufuye fun re elekeji lele isesi keta isesi keji lele isesi eleketa ko je pe ni are to nse yen to ba gba awe yo se kini yo ko nira ba awe yen ma ko nira ba iru eni bayi ase le wo fun lati se kini lati gba awe.